ó jẹ́ kí wá wípé a kọ́ àlàjá ọdún lórúkọ Jésù ọdún yìí á tù wá lára àmì èmi ni ọmọ yín ìránṣẹ́ ọlọ́run alayọ̀ pastor Wọlé Emmanuel láti God's Vineyard Church International Fresh Oil Arena Ajá ní ìlú Èkó. Mo wà níbí ní àkókò yìí láti pè wá sí ìpàdé àdúà ọlọ́dọọdún èyí tó máa ń wáyé nínú ìjọ wa ní olú ìlú ìjọ wa ní God's Vineyard Church International Headquarters tó wà ní Galilu Bello ní Fẹ́lẹ́lẹ̀ ní ìlú Ìbàdàn. Àkọ́rí tí ọdún yìí ó sọ wípé agbára tó wà nínú ẹ̀rí. Ẹ gbọ́ mi sà, agbára wà nínú ẹ̀rí. Mi ò mọ ohun tó o ti ń là kọjá látọdún yìí wá. Mi ò mọ ẹ̀dùn ọkàn rẹ tó o fẹ́ kọ́lọ́run kó fún ọ lẹ́rìí lórí. Àmọ́ mo ní ìgbàgbọ́ wípé tó o bá lè darapọ̀ mọ́ wa nínú ìpàdé yìí, wà á lẹ́rìí sà lórí gbogbo ohun tó o ń là kọjá yìí. Lórúkọ Jésù wà á lẹ́rìí. Ọlọ́run ti pèsè àwọn ìránṣẹ́ rẹ̀ èyí tí ó máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa tí ayé wa ò sì rírí bákan náà mọ́ ní abẹ́ olùdarí àgbà ìránṣẹ́ ọlọ́run alàyè wòlíì àti olùṣọ́ àgùntàn bf Tàlàbí àti pásítọ̀ Òjó Tìjáni láti God's Vineyard Headquarters. Ara wọn náà ni apostle Démọ́lá Dẹ̀jọ́ Ọlágboyè láti ìlú Ifọ̀. A tún ní ìránṣẹ́ ọlọ́run bákan náà pásítọ̀ Túndé Badru láti Texas ní ìlú Amẹ́ríkà. A dẹ̀ tún ní pásítọ̀ Stanley. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni Ọlọ́run ti fi àmì yóò hàn láti sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa tí ayé wa ò sì ní rí bákan náà mọ́. A tún ní àwọn olórin èyí tó máa darí wa lọ sí orí iwájú Ọlọ́run pẹ̀lú orin. Ara wọn ni Lady Evangelist Wunmi Babalọla. A dẹ̀ tún ní God's Vineyard Church International Mass Choir. Àwọn wọ̀nyí wá darí wa nínú orin. Gbọ́mísà, mo fẹ́ kó o sọ fún ẹnìkan kí ẹnìkan sọ fún ẹnìkejì wípé ìpàdé yìí ti bẹ̀rẹ̀ o ní ọjọ́ àkọ́kọ́ ọdún yìí títí di ọjọ́ kọkànlélógún ọdún 2019. Òun ni ìpàdé yìí. Darapọ̀ mọ́ wa láti ibi kíbi tó o bá ti ń gbóhùn mi. Máa darapọ̀ mọ́ wa. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ayé rẹ ò ní rí bákan náà mọ́. Ẹ̀rí á sì farahàn nínú ayé rẹ lórúkọ Jésù. Fún tó bá tún ní ohun tó fẹ́ bá wa sọ, o lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 08033542436 àti 08039272655. Gbọ́mísà, 2019 ọdún ẹ̀rí ló máa jẹ́ fún àmì.